You better find it. Akinyele Omojinadu. He don't wanna pay some bright price. You better find it. Fami is born, you go to Ghana. But son of family. Oh, my Danny. I didn't know very anymore. Emma, sir, get out now. Bukola. Destiny can never be changed. Destiny can be changed. It can be changed. I will die for what you have, dear sir. Ènìyàn rere ní ojú rere lọ́dọ̀ Olúwa. Ṣùgbọ́n ènìyàn ẹ̀tẹ́ burúkú yóò dá lẹ́bi. Torí láyé àtijọ́ wọ́n ní ẹnu kìnìún lówó wà. Láyé ìsìn kìnìún gbọ́n ti gbówó mi, inú kìnìún lówó wà. Oh boy, if I count this money, I will not complete 1.2. It complete, sir. If I come back here, I will turn into pepper soup. Torí any little problem, bóyá wọ́n gbó ọmọ yín lára lé, kẹ́dẹ̀ bá sọ ẹ́ di nuisance pẹ̀lú ọtí ìgboro. Ó ti tó oṣù méjì báyìí. Tàbí wọ́wọ́ labí. Ẹ ṣe kọ́kọ́ sí. Máa bá rìn. Ó mọ bó ṣe máa ń lo àwọn obìnrin bó ṣe wù. Ẹ jẹ́ ìfẹ́. Ṣé àwọn ìwà burúkú tó wà lọ́wọ́ ẹ̀? Èmi ni mo ṣe máa fún ara mi, máa gbà lọ́wọ́ ẹ̀ díẹ̀ díẹ̀. Stop ẹ. Kò stop ẹ sí. Mi ò lè stop ẹ lọ́wọ́ kí ló ń ṣe fún ẹ. Mo ń fún ẹ lówó. Má dáná fún ẹ. Mo ń fún ẹ láṣọ. Má fọṣọ ẹ. Mo ń fún ẹ ní respect. Kí ló dé? Ṣé ó dìgbà tó bá pa ẹ́ kójú ẹ̀ tó là? Sọ fún mi náà, ṣé bí o ṣe ń máa treat ìyàwó ẹ̀? Ṣọ́dá ni mo sì fẹ́ rọ family mi, ọwọ́ mi ló wà. Torí lẹ́jọ́. Mo sorry láti sọ fún yín wípé kò sí nǹkan tá a lè ṣe sí mọ́. Nínú àwọn ìdààmú láwọn ẹ̀. Real? Horrible superstar. Ọmọ Katirida rẹ ti sẹ́yìn. Ọmọ fi gbogbo wèrè yẹn lẹ̀. Ṣé o fọ́ọ̀gù bá wa sọ̀rọ̀ ni? Fọ́ọ̀gù ṣe. Fọ́ọ̀lù ọ̀gá kú omi jọ. Kò sọ́wọ́, kò sẹ́gun. Dá padà sọ́kọ̀ sọ́bẹ̀ nù. Kò sọ́wọ́ níbo níwájú àwa tó ń wò yìí. Ó dà Àjíkẹ́ ń fọ́ǹbù gan-an. Àjíkẹ́ ló ń tọ́jú ayé mọ́lẹ̀. Ó já wèrè sa. Ẹ̀pẹ̀. Tájíkẹ́ bá sára sọ, máa tẹ̀lé débẹ̀. Èmi máa kákọ́ bí síkì lẹ́gbẹ̀ẹ́ kan máa ní kó bẹ̀rẹ̀ sí ní display lọ. Ṣé ọgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ń ṣọkọ Àjíkẹ́? Lẹ́yìn ọkọ ńkọ́. Èmi ò fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọmọ àlè tún ń parọ́. Ọmọ ọjọ́ àmì ṣàlàyé fún mi. Bíbẹ̀ ó dùn mí náà. Ó ṣe é ó dùn mí, ó tún ṣe é ó dùn mí. Bàbẹ̀. Kí ló lérò kò fẹ́ rí gbà nínú ìyá kan tó ṣe? Ọmọ ẹ̀ṣẹ̀ kò skul ìtọ́ nìyẹn o. Èmi ò lè kọ́tọ̀ jẹ́ mi ò látọ̀ rárá tó mi ò bá tọ̀ tán. Ọmọdébìnrin kìí ṣe obìnrin mọ́ o. Ó ti di ọkùnrin. Wọ́n máa bàtà àdìọ̀ ní mi. Èmi nìkan ni màá dá operate. Bàbá, ọmọbìnrin tó lọ yìí, ó wà nú àwọn ìwọ̀n tí mo ní wá ká mi mọ́lé. Irọ́ ni o. Òótọ́ ni. Kì í ṣòwò tó ti ẹ̀gbẹ́ lọ́dọ̀ mi lọ́dún mi. Bí kì í ṣe òrùka ajé yẹn. Tí mo bá ti jẹ mọ́ oúnjẹ sàrà ni, tákàlà bá dẹ̀ jò, àjẹgbé. Ẹ wọlé àwọn orúnmọlẹ̀, kẹ́ ẹ da gbogbo ẹrù náà padà. Àfi káwọn orúnmọlẹ̀ pákó ẹni bàbá, torí kò ní ṣe é ṣe. Èwo ni gbọ̀nà mi dé lẹ́rù? Bó ṣe wá jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló fẹ́ kú sí. Sórí ìbáṣepọ̀ láàrin ọkùnrin àti
obìnrin tẹ̀yìn ọmọ skul ń pè láristo ọlọ́run lòdì sí yẹn gan-an ká má ti wàá sọ obìnrin sóbìnrin. ṣé torí ọ̀rọ̀ ọkùnrin méjì ló ṣe ń ronú báyìí ní tó bá ń ya pépà òun ló máa ní táìmù fún òun dẹ̀ lè mí gan ní táìmù fún. ṣé o ṣèrò mẹ́nu kíkọ́ kọ̀ọ̀kan pa ni sọ fún mi ṣé ìfẹ́ lóru ló ṣe pẹ̀lú ọmọ mi ni. ṣe rí owó yìí ṣe wọn a lè ti bọ́ sí weekend mi ò lè gbé lọ sí bank tí bá gbé lọ sí ilé wọ́n lè set me up even àwọn tájọ́ ń ṣiṣẹ́ lọ́fíìsì lè set me up. ó sèbù mi bá gbé wa. òrùka ajé ni. mo lè wá síbi kí n dáná sùn bí kí n bá rí ara kí n sún gbogbo àbáyé kan máa bá tiẹ̀ jẹ́. madam lágbàá ti dé báyìí kílẹ̀ tí mo ṣe. ọ̀gá mi jẹ́ àwọn tí wọ́n kọ́ tí kò mú jẹ́ náà ọ̀tọ̀ ní ti tẹ́kọ̀ ọ̀tọ̀ ní ti bíkọ̀ ọ̀tọ̀ ní ti wéèkọ̀. madam SK. miss no battery. ìgbòho. miss no memory. kílẹ̀ yín mọ̀ ṣe o. aláǹgbá tó bá látòrí ìrókò tó bá lálàáfíà ó ní rí ẹ̀sọ́kè ó ní yáyáyá. I salute myself. SK, bẹ́ẹ̀ni kọ́kọ́ mi bá rí mi o, jọ o. Èmi gan lára jẹ̀ yín rà mí. Màdà yín rà ó yà sọ tẹnu ẹ̀ jẹ́ ká gbọ́. Sẹ́ni bí mi ṣe wà yé mi àwọn pásánálì. Èyí ọkọ̀ òdèlè wájú kọ́ máa ń ṣe àbátíkálì fún mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Màá sáré rún ẹ̀ máa rún ẹ̀ bàjẹ́ máa ṣí ẹ́ léṣe ń sìn. Ó já wèrè ni. Èmi náà fẹ́ di olórí. Máa pa anybody lọ́la yẹn. Ọlọ́run. Bẹ̀ni dáa fún ìyá ẹ̀. Ẹ̀yin ọmọ òṣìṣẹ́ ọmọ wọlé ìyá bú sẹ́kùn. Ẹni pé yóò kì í ṣọmọ gidi. Ìwọ́n ti wá kòkó sẹ́ẹ̀kẹ́ òtún dànù ó falábọ́lábọ́ ò gbé mi à ń wá kẹnu ẹ fọ́fọ́ bíi ti màálù àbọ̀ nǹkan lójú ẹ̀ funfun rànràn tó wá ran mú gàngàn bí òbúkọ tó fẹ́ gùn yẹn. ẹni ìwé yàrá jẹṣẹ náà mo máa ń sọ tẹ́lẹ̀ kó nǹkan tó kóyè ò lè da jẹ ó lè gbọ́n mu. jọ máa jẹṣẹ mi jẹ ó dípẹ ta. wọ́n yóò dípẹ ta o kò ní dájú ogo lè ṣẹ́ bàjẹ́ yàrá gbọ́n mo tẹ̀ ká yọjú wò yú no. Síkírì. ṣé ẹ gbọ́ pé dípò ọ̀dọ́gbọ́n kọ́ ilé kan ilé ẹyẹ àbí pọ́tírì ẹ̀yin ò gbọ́ pé ó ń sẹ́ni owó láti ìlú òyìnbó sí èèyàn kan nàìjíríà bí àwọn bá kọ́lé. pínrín òbí wo ni ọgbọ pé tó ọmọ òun lọ gbọba tọ́ láti yọrí báyìí tí inú rẹ̀ ò ní dùn sí. inú wọn ò lè dùn. òbí ẹni lòbí ẹni ṣé bó ń lọ dẹ̀jẹ̀ sí wọ̀lú. gbọ́ o dípọ̀ kìkì sẹ̀yà rẹ báyìí ńlá àlùjẹ́ náà rẹ wá. sọrí wọn bá kékeré tí orí ẹ̀ pa yìí tó pa gbogbo yòókù èmi ni máa fún mi lọ́wọ́ báyìí. ilé kékeré mi lọ́lọ́run jogún ẹ̀ fún. ẹ̀yin lẹ́yìn lé àjẹ́ o. mo dẹ̀ ń wá agent tí mo lè nílé lọ́wọ́. ẹ̀wọ̀n agent agent ni mí. wọ́n ní kókó owó kọ́kọ́rọ́ ilé ọmọ mi lé mi lọ́wọ́. bẹ́ẹ̀ bá lè jẹ́ ìyá ọ̀gá ẹ dàpọ̀ ẹ̀yin lẹ́yìn mọ́ra yín ní ìyá ọ̀gá èmi tẹ́mi dúró ìyá àkọ́kọ́ náà yẹn mọ̀ yín ní ìyá ọ̀gá o. tí bẹ́ẹ̀ mi ṣe ń wọ ọ̀gá tẹ́gbẹ́ tẹ́mi mọ ọ̀gá yín ó dàbí pé ìyá wọn ti kú. sọ́ọ́rí jẹ́ ìsàn kan fún ẹgbẹ́ tó bá ní kí n má jẹ wọn mọ́ kò ní jẹ wọn mọ́. gbogbo ilẹ̀ ló ti kú. ọ̀rọ̀ yìí wá di ní tó bá láyà kó wá wò. bẹ́ẹ̀dì mi jẹ́ fara lé o. lówelówe báyìí láàrin lólo àgídìgbò ọlọ́gbọ́n ní í jó ọmọràn mi sí i àmọ́ má jẹ́ kó yẹ lẹ́nu mi ìjọ ọlọ́gbọ́n mi ìjọ mọ̀ràn láàrin ọ̀rọ̀ tá a sọ lọ́wọ́ yìí àfi tó bá là mí lọ́yẹ̀. ohun tó kọ́ wa ni pé níbi tó bá ọ̀rọ̀ ìdè náà kó wọ́n sọ pé òṣì náà tó bá sọ pé òṣì náà gbá ìlú làǹbẹ̀ mẹ́ òkú sùn. Allah akbar kabira. jíjà lè kọ àpèwé. kí obìnrin mọ́ lọ́mọ pẹ́ thank you daddy. bẹ́ẹ̀ni thank you sir. olówó orí mi ọkọ mi ò sí. oṣù màá rẹ bàbá ń bá rèé. ọlọ́mọ ọba kọ́ ní kí ọkọ rẹ̀ ní kí. This is a big surprise. Okunu, ìwọ ni ṣé ó sì wù ọ́ kó o sun re báyìí náà. bá bẹ́ ó sùn rí. Níbo ló jáde Okunu? Níbo ló wọ gbọ́dọ̀ ẹgbàá mi o?
Say you want to dance, you want for the money from my band. Oh yes, scatter the ground. Got the baddest they been in town. When they see me around, they just scatter the dance like clown. We have to go. We have to go. I totally disagree with you. Lọ́mọ tó jẹ́ wípé kò síbi tí mi ò tí ì gbére. Bẹ́ẹ̀ni ká máa ń dandan wo ko, ó fẹ́ máa ń pa aṣẹ́ tí mo ṣe, ó jọ ó kúrò àrò owó sì sí lálẹ́. Ẹ̀gbọ́n Lékan, mo ti pọ̀ bẹ́ẹ̀. Ṣé lè o pọ̀ bẹ́ẹ̀? O pọ̀ yóò ni. Why do you like me? Point of correction. I love you. I don't like you. You love me? Yeah, I do. Oh, thank you. Oh, mo sorry. I'm very sorry for you. I'm sorry to say this. Oh, Aduke's mother is a witch. What? Yes. A witch? A witch. Law of contract is the consummation, amalgamation. Lady, excuse me, good morning. What is all this typical janjalistic nonsense you are bringing to my class? Hello, get on class. Yes, get out. And who is that imported one?